lé ọkọ mi báyìí kàn bẹ̀ o ṣàlàáfíà ni. lẹ́ o kò jókòó o sì kún iṣẹ́ ribiribi. ta nìyẹn láti bo ìwọ àti tani ta ló ń bá sọ̀rọ̀ mo jẹ́ ẹgbẹ́ ẹbí wo bí Feyikogbon ló wà o nítorí wàá sọ ńlá yé fẹ́ gbọ́ wàá mọ tí wàá bá mi sọ tó o bá ṣọ́ra máa gbé tí wàá máa sì lé ẹ lọ́wọ́ ẹ má bínú. nítorí wà lẹ́nu ẹ láfẹ́ ta ni ẹ láti gbolo ti wá. ẹ ṣeun ẹ má bínú. mo ń gbọ́ ẹ lẹ́nu. mo kọ́kọ́ yájú sí iná ẹ má bínú. ilé ọkọ mi ti pọ̀ Gbọ̀nkan ló kọ mi. Gbọ̀nkan Òṣogbo mo sì ti wá. ya Gbọ̀nkan láti Òṣogbo. mo ń gbọ́ ẹ lẹ́nu. mo ń gbà. bàbá mi ṣòro kan ló gbé mi dé àyìn abiyamọ ni mi bẹ tí ń wò mí yìí o. abiyamọ ni ẹ bí mo ṣe ń wò ẹ́. abiyamọ abọjá gbọrọgbọrọ. abọjá gbọrọgbọrọ. ká pọn ọmọ tá a fọjá mu tí ò ní jábọ́. àfọjá mu lẹ́yìn tí ò dẹ̀ gbọ́dọ̀ jábọ́. wọ́n yé mi lẹ́nu. nọ́ngbà. bàbá mi. mo ń tẹ̀lé ẹ lọ. wọ́n gbé mi níyàwó ní Ṣùlọ́kà. ní Ṣùlọ́kà bí ọdún 8 sẹ́yìn. wọ́n gbé mi níyàwó ọdún 9 ni tí mo ti dó láìrọ̀mọ́. 9 láìrọ̀mọ́ bí mo ń tẹ̀lé ẹ lọ. máa jókòó ọjọ́ kan mo wá ronú mi pé òun síwájú oró sẹ́yìn. wọ́n pawódà ṣe. ó pawódà ṣe. èmi náà bá jáde. bá jáde sọ̀rọ̀ ara ẹ̀ abiyamọ tó tọ́ ló ń ṣe bẹ́ẹ̀ mo ń tẹ̀lé ẹ lọ. wọ́n bá lọ bá àwọn àgbà. mo ń gbọ́ ẹ o. wọ́n bá ń sọ fún mi pé. bẹ́ẹ̀ ni o. àwọn gbẹ̀jẹ́ o. agbẹ̀jẹ́ ẹ̀jẹ̀. iṣu fúnni lọ́mọ agbẹ̀jẹ́. mo kọ́ wo mo ní ọ̀dà wọ́n padà wá. wọ́n wá padà wá bá wọn láti lọ ronú sí ọmọ ọ̀dọ̀ àgbà ni ẹ. wọ́n ń tẹ̀lé ẹ lọ o wọ́n ń tẹ̀lé ẹ lọ wọ́n ń tẹ̀lé ẹ lọ. mo délé. bẹ́ẹ̀ ni o. mo dorí kodò. nígbà tó dorí kodò. mo rò síwájú mo rò sẹ́yìn. síwájú mo rò sẹ́yìn. gbogbo ohun tó bá gbà ká olúwa rẹ̀ fún. ohun tó bá gbà la máa fún. mo gbọ́dọ̀ bímọ. wọ́n ń tẹ̀lé ẹ lọ. mo ṣe padà lọ́dọ̀ àwọn àgbà nù. dọ́dọ̀ àwọn àgbà. kò pẹ́ sígbà náà. kò pẹ́ sígbà náà. wọ́n bá finú ṣoyún. àfinú ṣoyún. bímọ alákọ̀ọ́kọ́. ìgbà tọrọ ẹ̀jẹ̀ ti wọ́. ọdẹ ẹlẹ́ẹ̀kejì mo bí ẹlẹ́ẹ̀kejì. mo bí ẹlẹ́ẹ̀kejì báyìí. mo bí ẹlẹ́ẹ̀kejì. èyí mo kọ́ bí. àkọ́kọ́. wọ́n gbà. òun ló gbà tó fi ṣẹrun. bó ṣe ń bí kejì làkọ́kọ́ ń lọ. mo ń tẹ̀lé ẹ lọ. mo ń gbà. mo tún lóyún ẹlẹ́ẹ̀kẹta. ó lóyún ẹlẹ́ẹ̀kejì. ẹlẹ́ẹ̀kẹta tí mo lóyún. nígbà tó lóyún lẹ́lẹ́ẹ̀kẹta. tí mo tún bí ọmọ kẹta. tó bímọ kẹta. wọ́n tún gba ẹlẹ́ẹ̀kejì. ẹlẹ́ẹ̀kejì ló mú lọ. mo wá wò pé níbo lọ̀rọ̀ yìí lọ. níbo lọ̀rọ̀ yìí fẹ́ bá já. mo sábì dórí 49. 49. bẹ́ẹ̀ ni. ìyẹn pọ̀ o. inú 49. bẹ́ẹ̀ ni. ọ̀kẹ́yọ̀kan ṣoṣo. ẹyọkan ṣoṣo ló kù. oore kí ló wá ṣe. mo wá wò ó mo jókòó mo rò ó. sọ ṣàbíamọ. àgbà ní ń dà lọ yìí. àgbà ló ń dà lọ yìí. ẹyọkan ṣoṣo ló sì kù. tó dẹ̀ ló ń pọ̀ mọ́. èyí ò tún gbọ́dọ̀ lọ́mọ ńlá. kò gbọ́dọ̀ lọ. torí wọn ní bí iná bá kú àforí bojú. bí iná bá kú àfẹ́rú bojú. bọ́gẹ̀dẹ̀ bá kú. àfọmọ ẹ̀rọ pò. bálàdín ọ̀bá sílé ọmọ ní jogún ẹ̀bù. ọmọ gbọ́dọ̀ jogún mi. jogún àgbà ti dé. kí n rẹ́ni fẹ̀yìn lẹ̀tì. mo wá gbúrò yín. gbúrò ọ̀dọ̀ wa ń bí. ni mo fi wá yín. mo ṣe dé bí kábà ẹgbẹ́ fàjọlẹ̀ kábà ẹ wọ́ pé ṣé ohun tó ṣe ṣó dára àbí kò dára. ẹ̀yin àjọ̀nú mi o ẹ bọ́ta sí mi. ìyá Gbọ̀nkan ló dé. ìyá tó ń tọ́ sí ohun tó ṣe kẹ́ fìyà jẹ ká gbé lọ kẹ́ lọ fìyà jẹ. èèwọ̀ gbèrò ẹgbẹ́ ajala ilé ìjẹun tájà ń yọrù èmi tó bá gbé ọwọ́ yẹn kọjá báhùn
ọ̀tẹ̀ ọ̀fẹ́ gbẹ́gẹ́ àbí igẹ̀ tí màá fàyà yánnayànna màá bà gbogbo ara ẹ̀ jẹ́ màá bà ojú ẹ̀ jẹ́ ìwọ àìmọṣẹ́ kòrógùn ní fíforí tomi gbóná màá bójú ẹ̀ jẹ́ gbogbo ara rẹ̀ màá bàjẹ́ wọ́n gá fúnra rẹ̀ wàá bàjẹ́ wàá gbẹ́mìí mì bó ṣe jálùjọ̀nù yẹn ọ̀yá padà sí tó ti wá. ǹlẹ́ o. ó ṣẹ̀ṣẹ̀ rí pé ó ṣeré ni. ẹni tí ń jíjà àgbà rádaràda tí ọ̀rọ̀ aṣọ ń gbági torí pé mo ti ń lo ẹ fún ọ. lo ẹ fún mi. ó ló ń pàlùjọ̀nù sí mi. sí ẹ ẹ̀yin ará ni ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu Ìyá Gbonkan látòṣogbo tó bá dọ̀sẹ̀ tó pọ̀ á dá Ìyá Gbonkan